ẹ̀yin ọmọ gẹ̀ẹ́tẹ̀ wà ń bí ẹ má jẹ́ ẹ̀yin ọba kẹ́rù o mo tó sọ fún bàbá yín tí òbí jèrè nu yóò kó tiẹ̀ ràn yín. èèyàn ṣe máa sunkún ọkọ rẹ̀ fún wa ní nǹkan ọdún àsìkò ọmọ rẹ̀ tiẹ̀ ń gbé lálàáfíà kò tó ṣé ẹ fẹ́ ta ọmọ ni ṣé ẹ fẹ́ ta ọmọ ẹ̀yin obìnrin aláṣejù. ẹlẹ́ẹ̀rọ̀wọ́ ọkọ ṣèbí ẹ̀rọ ọmọ yín dáadáa ṣèbí pààrọ̀ léèsì ṣé kọ́kọ́rọ́ ṣiṣẹ́ kú ni ẹ̀yin dídowó yìí. ìwọ mo wá sọ̀rọ̀ sí. ọ̀rọ̀ kọlù ó sọ̀rọ̀ sókè bóòlù wíjẹ. hayaka fahafiri alayka wa innama. ọ̀rọ̀ burú gan. yadullu ala ọ̀rọ̀ burú bá. karimi haya'uhu. ẹni bá yóò bá ẹni bí òní sọ̀fọ̀. hayaka fahafiri. inú mi dùn lónìí ẹni kí ni mo rẹ́ ẹni tó react bọ́rọ̀ bá dojú ọ̀rọ̀ èmi ní jẹ́ bẹ́ẹ̀ ẹ̀rọ àfa tí ó sọ fún yín ni ẹ̀ ń rùn ọwọ́ màmá ọwọ́ lọ kẹ́rù lé ọkọ ọmọ rẹ nígbà ńkọ́ ọkọ náà sì gọ̀ kó tilẹ̀kùn àgbàlá pé ọ̀ lọ lóòótọ́ o